bi hadin mo da saba eleyi ngba oro ti debi ara awon oro ti mo tun se gbo ni won ti mo so ti pe amanu awon ti o wa pada tun mo fa kin so lori ru awon kan ba won ani awon kan ati wu ti pe na e pe blogger mo wa ro pe kan fi mo fi bu mi lasan ni as e behind the door as e won so tun mo re fa won iyan tan so fun inu awon iyan we nikan wa nbe ohun ko se la niyan bu o wa pe awon kan to sumo mi gan ah oni ejo eso to lohun fun won ti so ta ni kiamo o esu o pe tawon iyan ba wo lecture afa ko tun bi lori social media mo se mo te like si yen ta de mo share re yen se esu o pe facebook o kin san fun won because in ta fi pe won ni blogger mi eni won wa pe mi laaro ana ah subhanallah se mo san owo fun yan pelu love ati share to kana won iyan mo ngba wa wallahi alladhi la ilaha illa hu emi o gba 5 kobori lowo facebook debi ti o wo naira debi ti o wo 1000 debi ti o wo million wallahi alazim olo mo fi bura fun kanu pe elekeji youtube ohun ti e man sanwo fa won eyan fil haqiqa ama illa al an diba ti n soro yi ti mo se ro pe bi mo ti be ma ba youtube na lo lonu 1 naira in gba lowo won ri kobo in gba ri so am the funniest thing gbogbo video wa de ba lori youtube ni pata eyin mo ba tin gbe video si youtube disi awon eyan na mo n gbe si eru olodun to ba mi si youtube on youtube account baba canada la mo n pe won canada lo wa olodun san wale san lori awon na si wahala re sometimes ka wa send kini kan si mi on youtube send kini kan to sa ko da kan ma set application kan kan li mo bi san mo ni baba e da won tori olodun e gbodo set eleyi o ema jo dibe rara ah ni ma lafa ni at least bi data kan le yan lo ah ewo olodun tin gbe data nbe so in need e so an wa gbon ti so to on e ja file won si file lati gba na an si file lati kini lati gba na so to wa ye pe awon yan ba mo pa awon yan mo benefit ru benefit bayi mo fi n da ogo aloju pe olodun o je mi o ma gbaru e in si ro in si lemere in si ni gba bi idhnillahi ta'ala to se wa ri tin fa tawon yan fi ma so nkan bayi ni pe awon o mo pe bi awon foju si ona mi o gba be e ka dara yin la mu ni se ri in bi te foju si nbe lo na wa amo ko le ye yin ko se le ye yin la gba Olorun ma je nto so pe oto ni bi e foju si ngba te ri pe on kole ki lowo in se kini kan in lo fonu la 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 ogo bi e foju si se yin na pada ri pe onu gba be kini kan ni man san fun lo so so soju si yin na ti wa ja ni se pe onu gba be wallahi ogo bi e foju si un onu gba be so emi e mo e bule mi ro ko e ma fi bu mi pe blogger emi o mo pe o de level pe boya mo ma ngba owo ni gbangba ni tin wi yi o gbogbo en ba si mo ona to le fi wa di pe ta ngba ona to ba mo sa so kora to ba ye ko yo lead si ka fi o si admin ni page yi to si ni pada to sa ko si mu page ohun to fi wa di de le pelu ogbo olodun mo ready lati fi o si gbogbo to ba need n pa re to fi mo so in gbowo facebook in si gbowo youtube to in si gbowo alasalatu in si gba owo alasalamu ama olodun oba nsanu mi e wa dakun tori olodun gbogbo awa jama na awon oro bayi o ma po ke wu mi ka ma lo biro awon oro yi sugbon awon eni ibi ti wa la won po de e pada mo wa first to nigba ti mo gbogbo en tan lu pada nbi awon lana ah ko de ni o tun nigba ton bi eni ton ni won tun lo bi lowo kan na awon alfa wa na pe ah ti gbogbo yo ba mo awon ni bayi o sa mo to olodun dakun won sa fo wa mo o so won wi won pe yo ma po bayi ko si sogbon ko ma se kini ko ma po kódà mo appreciate àwọn mi ìyẹn ló padà wọn fún àwọn àdúrà kan tí mi náà máa ń ṣe ìrọ̀ náà gbogbo tán wí tán wí tán wí tán wí tán wí lọ́tún lóṣù lọ́mí lọ́tún lóṣù yìí ká nílò tọrú nǹkan bá ní bá ń bẹ lára tèmi náà ọlọ́run dákun máṣá fọ̀ mí mọ́ kò ń bẹ ká ní dọ̀tí ń bẹ lára tèmi náà ọlọ́run ṣe kíní fọ̀ mí mọ́ ìmí náà kò ń bẹ dọ̀tí ká wá ní kò rí bẹ́ẹ̀ ojú àwọn tán kan ń rí kúrì ní rírí kúrì ọlọrun bá ń fọ ohun tí ń bẹ lójú tí wọn náà bá ń fọ kúrò lójú wọn jẹ kí gbogbo wa wájọ pàdé ara wa nínú ọgbà àlìjánu náà kọlọrun ṣe ṣàlékún dáadáa fún ẹnìkọọkan wa
seribite leru rara eh age awon mi ma bi tanu o tun mo le ki o tun lohun ni ohun na awon mo le ki o re ta tun gbo gan ni pe boyo gan ni tun mo wa awon ti tun mo sa lo awon mo ki o mi a ti ma mi de be ko da ko mo ki o mi gan mi o san kankan emi gan mi ko tun san kankan gbogbo alamori re gan olohun oba ni gba wa gbo lani so won awon je mo wo pe bo ani ti ri mo dara re la mu ngba o ba ti ka mi mo di kin jale to ka mo di o ti gbogbo gbogbo e pa mi ri won na ti mo ke mu ri ri ni be ki lo dara re la mu si ada gbogbo wa e je ka jo pa kokon si ojo ka pa kan si odo olohun olohun san fa wa ile so ani you don't need to bother yourself about these people and no matter how you explain they will still find another thing to say Allahu akbar anybody to win anything what you want can mean when o to sin idi me gbo wa ta jo gbo oro yi e da ko tori olohun gbogbo ta ba tin so inu mi o dun tin ba ri yan so fun mi mo ama yi to ba le koko pe ah bi o ti be mo be doubt to say na le mi yi ta fi mo so public e kan wa la pe mi ah an le mo se bayi pelu gbo olohun se mo fo olohun gbora yi tin ba yi tin ba si se mo ara mi yin so pe mo se to ba ki mo sa yi se to ba ki mo se ki mo le a mo se o eri mi se re oba mo agba yi o ku se oni اللهم صل اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك ادو ادين يجو كينيكا اي وا با ما اورو تي مو سو لا كان كي ما لو امبليكيت اوان الومي اجا يجو ادادا مو لي مي او غبو يوتيوب ان غبو فيسبوك ان غبو كاكان انجا حرام وا ني تاوان يان با نغبا تابي امي لي مي او ني غبا اسي ني غبا لاي ابي injo e bare ni tin gba e mo pe ni haram o wa si le ni onikan need wa si te ni oni need ni pe mo jo je pa niyan to fi mo se program re lori facebook ni kan le sanwo fun bo kala niyan ko kan fe se dawa wo kan fe se tolo anfani yen wa ja wa fun on be ko si life ki yan gba ka forodo yin na ni le tori a e ba mo a le re lo mi to n lanfani re sikugba o tun wa wo pe ah ohun ni bi kan ohun mo gba haram ko o enu mo wa si temi o kan si fe ni ni pe mo wa jo je pe tori owo yen lo si ma si awon idanileko lori social media to ba ti se tori owo yen to wo yen ba ja wa ni di si olohun anfani mo n ja wa fun yan bí a bá pe èmi náà tó ní òun gùn mí ní nǹkan ìgbà mọ̀nà ká ẹ̀ ó já wá ní torí ẹ̀ ṣe ìsì bèrè ní ọwọ́ rẹ̀ ẹbí gbangba lèyàn ti bù mí mọ́ ká mo lọ àbí lọ mo lọ ọmọdé sọ́pọ̀ àwọn ọmọ kẹ́ mo nídìí yìí mo sì fẹ́ lọ mo sì lọ gbogbo ayé náà sì rí sọ àlọ́ mi tó ń bá òpin facebook nù ó ti fẹ́ máa gbà tòun ẹ̀ dákun kírú àwọn yìí máa tún nítọ̀ àbí mo rọ́pò àwọn sí nǹkan kálà ntí sẹ̀rí ọ̀ bá pè lé wọ ẹ má jẹ́ à pé ní ìwọ but personal standi ti mi ni mo wa dupe fọlọ pe ọlọrun lo ti ni niru awọn standi yi ọjọ ti pe e lo wo se awọn page ni e ri pe kare eyan mo ya lasan mi e le gbe be pe e wa ba n da soro eni na mi e le gbe be pe a ejo afẹ gbo fala re kan afẹ in le se tẹni ba tun wa lo sumo mi mo tun wa mo n sara fun tori ki yen ba le ma ba re yan ninu awọn idọti bayi naa ni ọlọrun dakun mo saanu ẹni kankan wa so atiko yi naa ki tun fi appeal sáwọn àtọ máa ń pè mí pé ẹ dákun kínní kan sí wá ọmọ mi ìyàwó mi ọkọ mi ẹ bá wa sọ fáwọn ẹ lórí péjì yín àbáfẹ kọ mọṣáláṣí ẹ bá wa gbé sórí péjì yín reason tí mi ì sí ṣe gbogbo àwọn tán ti ń bi mí látijọ yìí òun lẹyìn náà ra àwọn àpẹẹrẹ ẹyẹ yìí project tèmi gangan ní lórí mọṣáláṣí ilé kí okòó ṣe nǹkan kékeré ọrọ millions of naira ni ìyìn rò pé ẹ máa rí tí mo pariwo rẹ bóyá ọlọ́run sì ń bá wa ṣe pé táwọn yìí ń rí nù tán fi ń fojú sí gbogbo mi àmọ́ nípa àdíṣẹ́ gbogbo bí ẹ̀ ń fojú sí ọ̀rọ̀ gbà bẹ́ ẹ̀ ibi ọ̀nà gbà ojú yóò lọ́bẹ̀ ọlọ́run sì ń jójú yóò lọ́bẹ̀ ọlọ́run sì ń jó yé yín ọ̀sọ́lẹ̀ àmọ́ ọ̀sẹ́lẹ̀ mọ́ àlà abdul karim sọ́lẹ̀ muhammad ọ̀là ní ọ̀sọ́lẹ̀ ìgbà yín ṣùgbọ́n àlọ́ ṣe béèrè àbí ló yọ̀rọ̀ fìtínà yìí àti ní kéèyàn bèèrè lórí ẹ̀hún ó yà béèrè náà lágbó hàn Okay. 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 Okay.
won ni se afa yi ti wa gboro iko ni bi oro ti da wa ita ba re nikan to je journalist o wa ma news compose dada an to ba gbe news yen sori kile pe opera news be to ba gbe si be tawon yen ba view e tan ka tan share be an le sawo fe ni bi abi 10000 kan kan ale n to ba n tori aniyan yen ko news n ko ko le mo gbowo se haram ni haram ko o ise aye ni nse abi ise owo si ni nse wa si ta ka tu wa se fo na ohun oni de ka ni ko ni class tori ise olohun ko ni se ibada ko ni se a kan so pe ko beru olohun pelu e en ti o ba sele ninu royin mo se kini mo ko o ma si fun royin ni caption pe ka won yen ba le wa ka ko wa lo gbe caption wa ni to ye ko ma wa confusing ta ba wa de be wa ni wa ga auto wa ni to pe topic o to ni ti awon mo daru na mo se ba won to gbe yo kan ko topic mi si ta ka won yen ba le wa ka news yen ta ba kan de be o to ni ti won kan mo to wa di o to ni to pe topic o to ni royin ta pada ka ko be mo lohun o gbogbo ru awon eleyi lo le de oran so mo awon akowe royin koda ru nkan won ma fi dogun won ma fi dota won ma fi dota le eni jo ko news kan to kan gbe information e le dota le sa rin yen meji ti ta ba pada wa wa di oro asoro ti o ye ko bi ontani ona ko ma sa sa men ko kan Allah ta'ala a'lam wa sallallahu alaihi wa sallam ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa hamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh